welcome you again to this channel. My name is Oluremi Afolabi. This is Yoruba Gbode, a channel where we learn Yoruba culture, Yoruba literature, and of course the grammar aspects of Yoruba language. That is what we are learning even now, and I'm sure you do practice at home. In my last video, I discussed about some common objects at home. What are the little things we can find in our living room and in our bedroom, and how do we pronounce it in Yoruba language? That is exactly what I did in my last video, and I hope you do practice at home. You call it IHUP, and if there's anything you want me to know, please meet me at the comment section and let me see how you are feeling good, how you are picking up with Yoruba language. I assure you, you will speak it fluently and you will speak better Yoruba language. Just follow me as I go in this channel. Don't forget, subscribe, like, share, and we'll continue to enjoy ourselves. Today we want to in our home. We still want to look at some objects in our kitchen and how do we pronounce it. Ẹ̀yin ará wa nílé, mo tún kí wa káàbọ̀ sórí ìkànnì yìí, Yorùbá Gbode. Orúkọ mi kò tí ì yí padà, Olúrẹ̀mí Afọlábí. Níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí àṣà Yorùbá, literature Yorùbá, grammar pàápàá, eléyìí tó jẹ́ òun là ń lọ nínú rẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Àyẹ̀ grammar wa wò, àwa wò pé lẹ́ẹ̀kan yìí ẹ jẹ́ ká wá kọ́ra wa bá ti pè ọ̀rọ̀ pàápàá àwọn ọ̀rọ̀ tá à ń bá pàdé nínú ilé, báwo la ṣe ń pè wọ́n. Àwo yàrá ibi tá a ti ń jókòó tá à ń gbàlejò sí àti ibi tá a ti ń sùn, àwọn pé kí làwọn nǹkan tá a lè bá pàdé àti báwo ni a ti ń pe irú àwọn nǹkan wọ̀nyí. Lónìí láì dára wa láàmú jìnnà, a fẹ́ tún ṣe wò nínú ilé náà la ṣe wá o, àti kúrò nínú ilé wa o, ṣùgbọ́n tá a bá kúrò ní yàrá ibùsùn wa, tá a kúrò ní yàrá ìgbàlejò wa, kò tí ì tàn. Gbogbo tá à ń pè nínú ilé ò tí ì tàn. A ṣe mọ́tò máa rí ibi tá a ti ń dáná oúnjẹ, a máa rí kitchen wa. Ibi la fẹ́ lọ lónìí, ẹ tẹ̀lé mi tààrà sí kitchen wa nísinsìnyí. A fẹ́ lọ kí làwọn tá à ń bá pàdé, jẹ́ kí gbogbo wa jọ fojú wo. Ìwọ tó ń wò mí nílé, ìwọ náà dúró sí kitchen rẹ kó máa wo gbogbo àwọn nǹkan kéékèèké tó wà ní kitchen yìí, ká wá máa gbọ́ báwo la ṣe ń pè wọ́n ní èdè Yorùbá, àti pé bó ṣe máa pè é tó máa dán mọ́rán lẹ́nu ẹ̀, tó máa sọ èdè Yorùbá gidi. Iṣẹ́ tó níyàwó. Viewers at home, right now we are in the kitchen. And kitchen itself, how do we pronounce it in Yoruba language? Kitchen, iyàrá ìgbọ́ oúnjẹ. Iyàrá ìgbọ́ oúnjẹ. Iyàrá ìgbọ́ oúnjẹ. Let's call it together now. Iyàrá ìgbọ́ oúnjẹ. That means iyàrá ìgbọ́ oúnjẹ. What is ìgbọ́? The preparation, where we prepare our food. Some people may say yàrá ìdáná. That's another way of saying it. Ẹni pé ibi tá a ti ń dá iná kí ni? Iná oúnjẹ. Oríṣiríṣi iná la lè dá. That's why I give you the first pronunciation. Iyàrá ìgbọ́ oúnjẹ. Or better still, yàrá ìdáná. Kí là ń ṣe níbẹ̀? À ń dáná, à ń ṣe oúnjẹ, where we prepare our food. And right there, we have some things around us, common things that we use there, like knife, ọ̀bẹ, knife, ọ̀bẹ, spoon, ṣíbí, spoon, ṣíbí, fork, àmúga, àmúga. And when you talk of knife, we have table knife and we have common knife that we use to cut our meat, our vegetables, and every other thing.
Therefore, we can say ọ̀bẹ, knife, ọ̀bẹ ìdáná. That is the one we use to cut our vegetable, to cut our meat, ọ̀bẹ ìdáná. But if it is the knife we use to eat, we say ọ̀bẹ ìjẹun, ọ̀bẹ ìjẹun. When you leave there, you see different sizes of pots. Ìkòkò, ìṣe oúnjẹ. Ìkòkò, ìṣe oúnjẹ. Ìkòkò ìdáná. Some people call it that way. Ìkòkò ìdáná. But if we move into the original Yoruba speaking, they will not even call it ìkòkò. They will tell you apẹ. Apẹ. Apẹ ìdáná. Apẹ ìsebẹ̀. That is the pot you use to prepare your soup. Apẹ ìsebẹ̀. Apẹ ìdáná. But in common Yoruba language, it can be pronounced ìkòkò. Ìkòkò ìsebẹ̀. Ìkòkò ìdáná. Pots in different sizes. And you can find cup there in our kitchen. Cup. Kini cup. Ife. Ife. We have cup, drinking cup. That is ife imumi. Again, even in our kitchen there, we have our plates, different plates. We have plates, we have bowl. How do we pronounce it? Bowl. How do we pronounce it? Abo. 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 If it is plate, Yoruba will pronounce it abo ìjẹun. That is the plate we used to eat. Abo ìjẹun. Abo ìjẹun. These days, almost everybody is using gas to cook now. How do we pronounce it? Gas. Your cooking gas. Ohun èlò ìdáná. Ẹ̀rọ ìdáná rẹ. Ohun èlò ìdáná rẹ. That is where your light comes up to cook your food. Ohun èlò ìdáná. Still in our kitchen, we may find our fridge there. Ẹ̀rọ amóhuntutù. Whatever you put there will get cold for you. Ẹ̀rọ amóhuntutù. Ẹ̀rọ amóhuntutù. Our fridge. Ẹ̀rọ amóhuntutù. Even if it is a freezer too, ẹ̀rọ amómitutù. Still pronounce it the same way. Ẹ̀rọ amómitutù. Amóhuntutù. Because it's not only water you put in the fridge. Ẹ̀rọ amóhuntutù. Where you put things, get freeze so that it will not get spoiled. Still in our kitchen, you may find matches there. Ìṣáná to light our cooker. Ìṣáná. Ìṣáná matches. Ìṣáná matches. There we have tap too in our sink. Tap. How do we call tap in Yoruba language? Ẹ̀rọ omi. Ẹ̀rọ omi. Tap. Ẹ̀rọ omi. And then sink, where we wash our bowl. Bó láti ń pè. Ibi tá a ti ń fọ abọ́. Ibi tá a ti ń fọ àkójọ sínú ìfabọ́ wa. Ìfabọ́ wa. Even still in our kitchen too, we may find our condiments around us that we use to make our soup better, to be tasty. How do we call condiments? Ohun èlò amóúnjẹdùn. Ohun èlò amóúnjẹdùn. That's not enough. When you want to cook, you have your pepper there. That is ata. Pepper in different sizes, different names we call it. Ata. Everything is ata. It may be ata rodo, it may be ata shombo. Ata, that is pepper. It depends on the one you want to use. Pepper is ata. And we have oil in different types. We have palm oil, epo pupa.
epo pupa, palm oil, epo pupa. We have vegetable oil, òróró. They call it epo òróró that we can use to cook. Yet we find salt in our kitchen. Salt, iyọ̀, that you add to give your food taste. Iyọ̀, salt, iyọ̀. What of our blender? We still find blender in our kitchen. Ẹ̀rọ ìlọta wa. Blender, ẹ̀rọ ìlọta. These are few objects that we can come across in our kitchen. You can come across it. And sometimes kitchen there at a corner, we may still find our broom, our packer, when we want to sweep our kitchen. How do we pronounce broom? Ìgbálẹ̀ that you use to sweep. And packer, ìkólẹ̀. And there are some people, even in their kitchen, you see a small dustbin at the corner. That is abọ́ ìdálẹ́sí, where you pack your refuse and you put it there. Meanwhile, before you throw it away. Ike ìdálẹ́sí, abọ́ ìdálẹ́sí, whichever you are using, a bowl or a plastic. Plastic is called ike. It may be ike ìdálẹ́sí, plastic bin that you can put your refuse there. These are few objects that you can come across, and I'm sure when you come across it, you should be able to pronounce it in Yoruba very well. Ẹ̀yin ará wa nílé, gbogbo ń ta yẹ̀wò lónìí náà ni àwọn nǹkan kéékèèké tá a lè bá pàdé ní yàrá ìdáná wa tàbí ìgbọ̀ oúnjẹ wa. Kitchen, yàrá ìgbọ̀ oúnjẹ. Ìkẹ̀ṣe máa pè nìyẹn. Yàrá ìgbọ̀ oúnjẹ. There you go. Ìta tí ń ṣe oúnjẹ wa nìyẹn. Ìtí à ń jẹ àní yàrá ìṣoúnjẹ. Nínú yàrá ìṣoúnjẹ wa kí la máa bá pàdé àti mọ̀ pé a lè fẹ́ ìkòkò ìdáná wa, a lè fẹ́ kù. Apẹ tá a fi ń ṣe apẹ omi, ìyá tá a fi ń ṣe ìrẹsì, tá a fi ń ṣẹ̀wà, apẹ ọbẹ̀. Àwọn mìíràn á pè ní ìkòkò ọbẹ̀. Ìkòkò ìdáná, ìyá tó fi ń ṣe ìrẹsì, ìyá tó fi ń ṣẹ̀wà. Má ṣe pé mọ̀ bí ká ṣe máa pè ní pọ́ọ̀tì, pè ní ìkòkò tàbí apẹ. Ní kitchen wa náà ńkọ́, ní yàrá ìgbọ̀njẹ wa, kí làwọn nǹkan tá a tún bá pàdé? A máa rí ẹ̀rọ ìdáná wa náà bẹ́ẹ̀, èyí tá a fi ń dáná lóríṣiríṣi. Tá a bá ti bẹ̀rẹ̀ sí dáná wa, a máa rí ìṣáná tá a lè fi ṣá iná tó máa mú iná jáde, tá a máa fi dá iná oúnjẹ wa. A lè rí blender wa tá a ń pè ní ẹ̀rọ ìlọta wa níbẹ̀. Blender, ẹ̀rọ ìlọta, cooker, ẹ̀rọ ìdáná, matches, ìṣáná. Tá a bá gbé kòkò wa lé tàbí apẹ wa lé tá a máa fi dáná. Ní kitchen wa bẹ̀ náà, a máa rí ẹ̀rọ omi tap. A máa rí basin wa tá a ti ń fọ abọ́, ibi ìfabọ́ wa ó wà ní kitchen wa bẹ̀ náà. Ní kitchen wa náà, a rí fridge tí gbogbo wa pè ní fridge kí la ti ń pè. Ẹ̀rọ amómitutù ni. A rí spoon, ṣíbí, fork, àmúga, knife, ọ̀bẹ. Ìbá wá ṣe ọ̀bẹ tá a fi ń jẹun, ìbá wá ṣe ọ̀bẹ tá a fi ń rẹ́ ẹ̀fọ́ wa. Ìyẹn ni ọ̀bẹ kíṣìnì tá a fi ń rẹ́ ẹ̀fọ́. Tàbí ọ̀bẹ ìjẹun, ọ̀bẹ ìdáná tá a fi ń rẹ́ ẹ̀fọ́ wa, tá a fi ń rẹ́ eléyìí, rẹ́ tọ̀hún, rẹ́ ẹran, rẹ́ gé ẹja wa, ọ̀bẹ ìdáná. Ṣùgbọ́n tó bá ṣe tá a fi ń jẹun, knife tá a fi ń jẹun, ìyẹn là ń pè ní ọ̀bẹ ìjẹun. Ní kitchen wa náà, a rí àwọn ata wa tá a pè ní pepper, ata. Ní kitchen wa, a rí salt, iyọ̀. Ní kitchen wa, a rí palm oil, epo pupa. Ní kitchen wa, a rí vegetable oil, òróró. Ní kitchen wa náà, a lè rẹ́gbẹ́ kan ibi tá a ti gbé ìdálẹ́nu sí,
dustbin wa a rí bẹ́ẹ̀, a lè rí broom ìgbálẹ̀, a lè rí pákà ìkólẹ̀ ní kitchen wa ń bẹ̀ náà láti máa bá gbogbo àwọn nǹkan wọ̀nyí pàdé. A lè rí blender tá ń pè ní ìlọ́ta. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a lè bá ìkànnì tá a fi ń fọ àwọn abọ́ wa pàdé tá a pè ní sponge. A lè bá pàdé ìta lò ní kitchen wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn nǹkan tá ń bá pàdé ní yàrá ìgbọ́ oúnjẹ wa. Láti ìṣẹ́jú yìí lọ, ẹ jẹ́ ká máa pè wọ́n bó ṣe yẹ ká pè wọ́n. Mo gbàgbọ́ pé ẹ̀kọ́ kọ̀ọ̀kan lónìí. Ẹ lọ kẹ́ lè fi sí ìṣe, kẹ́ lọ lò wọ́n títí tí màá tún fi bá yín pàdé lórí fídíò mìíràn. Má gbàgbé, tẹ̀ wá láago, subscribe sórí ètò yìí. Tó bá gbádùn ẹ̀, fi lọ àwọn mìíràn, sọ fáwọn mìíràn. Ẹ wá kọ́ ẹ̀kọ́ Yorùbá bá a ti ń sọ àti bá a ti ń kà. Títí mo tún wá nígbà mìíràn, kò rí báyìí pé láyọ̀ la ó pa.